Oh, awo. Naam. Be lori. Won be lori. Emi Olorun. Emi Olorun. Awo. Naam. E ju bi eyi. Oya ya ya ya. Anya ju sayin. Eyin o pada di yan. Ami, ami. Mo sa mi mo ni dere mi na ni ru yin. Eh? Ki lo gbe? Mo ni mo ba sa mi dere mi na ni ru won. Eyin o pada di yan. Ami. E de ni to mo fun laye. Amen. Albert ko la sajo la. Let's get clear. Let's watch your hotel, Granny. Age, age, yeah. Now I'm born more ready. Aba. I love any. Along what does anyone? What does anyone? Oh, what? Nam. Along one. Emi. Emi. Atanabi, Atanabi, Atalquani, Ate, menu, Juan Valenci. La, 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 la. And that's why you want mama. And that's why you got to get it. Alwano, Ape, Olon, Dajoda, Emi, Reiko, Kanayawa. Allah, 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 Allah. Kai. Emi ran ipo kan la wa olalaye lo wi be o wa do wa abu do abibu naam owo naam emi ran ipo kan la wa emi ran ipo kan la wa alquran o wa so be folohun alquran o wa so be folohun olohun o wa pe mo gba bani po gba e ju olo nigbati tori eleyi tori eleyi e parija la ni ara yin wojo olohun ojo ni e sojo oja ojo ni e sojo oja ojo tawon eyan ma ri yedunun ni o ojo mo wo yin o ma dunun ni iwo muhammad sallallahu alaihi wasallam owo naam iwo muhammad sallallahu alaihi wasallam bi annabi ba bigibi ni lu bade tode tori pe gbogbo won na ni oku bibi lu na oku ni oku mi ka lu oku asai lu oku asai lu oku ohun na oku emene ka ya hajjul qayyum emene ka ni ma be olohun ni ohun ni ka lu won ma be la ila illa allah wa san ta ko ji muhammadan allahu akbar se anabi oku te tele on se faaji pelu olohun ni sati re ni allahu akbar anabi okutele ki okutele anabi ni en ti o baye ni npe mo ku emi o ku olohun a ni lo wo en se faaji ni pelu olohun ni olohun se faaji pelu olohun ni la ila illa allah en se faaji pelu olohun en se faaji ojo kini ojo keji ngba ti edi jo keta anabi ti ko sare allahu akbar anabi olohun ni wa nabi kilo ma se nsari ma bo ni ka jo ma se baji sallallahu alaihi wasallam abibu ngam olohun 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 abo won na wa nabi ana muhammad to ngba toro wa ri bayi ngba ro ri bayi wa nabi sallallahu alaihi wasallam bawo lo ti se bawo lo ti se oni wo nti wo olohun ba fun mi se na ni nti wo ba fun mi se nti wo ba fun mi se na ni o na ni na ni o se adam ko baba yin ko adam ah anabi oni adam ati iyawo re awawo o wa labe boji mi ah ah àwọn ni wọn bí wa ń tòótọ àmọ mo jù wọn lọ lónìí. Allahu akbar. Àmọ mo jù wọn lọ lónìí. Mo jù wọn lọ lónìí. Ngbọ bá yá Fátímọ̀ ó múra láti jáde lábẹ́ àdìyàrẹ̀ sí. Fátímọ̀ wà múra láti jáde.
wa so pe won wa gbo ipe kan lati saati pe ya alal ma'shari guddu abusharakum fa inna fatimata bintar rasulillah turidu limurura fatima ma nabi o fe koja ajiju kalu ko diju ajiju ri la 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 ah iko gbo nkan mi lojo ikiyama Olorun ko se oro wa ni rorun ni. Ah. Oh oh. Kapcha. Albarko la saje da. Ah. Gbogbo wa na la ko laye. Maka. Ko se ni ka ti o ku afun. Oh oh. Oh oh. Edaku. Edaku. Edaku, edaku, edaku. E se suru. E se suru. Afun ni kan ni o ku. Afun ni kan ni o ku. Al-Hayyul Qayyum. Mm. Ogo nyam al hajj onekan lalaye al qayyum yosi duro fun re ni oh oh ko se nkan ti o pelu e la ila ila olo ni mo ti wa te tele won pada wa tun wa wa be mo ti wa te tele won wa be kin toji gbogbo e da baba yowo awon nkan mejo awon ni o se ku laye a si fi pon wa lede a ise ku won o ko nkan kan bolo samani yetu oku won ni baka iya o wa mi le ya khaliki o nabi iya si adami iya li arisu naru wa jannatu ehe kaza allahu wa al kalam emi gbogbo wa bọlọn ba yo to bi asara ilu bọlọn ba yo da asara ilu ko ba yo emi na tan to ba yo a fi pa ma bi kan ni a la di pa ma bi kan emi ni o ni pare emi won ni pare la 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 ama gbogbo ara yo jera nsare e gbo ba awon na won mejejo ti o ma be ale ara si o ma be ale ara si o wa na aru wa jannatu wa ajabu wa rawahu qala allahu wa kalam ogbo nam ali arashi o ma be ali arashi o ma be ali kurisiyu ali arashi gan oju sama ti le lo allahu akbar ali kurisiyu al kurisiyu o ma be o ra ma be na arun wa jannatin na arun wa jannatun narul izati ina ti tobi yo ma be yo ma be yare lolon ti da shetani allah akbar wa jannatun jannatul firdausi yo ma be yo ma be wa hadibo wadi wa o kaza allahu wa al kalam igegeru wa yo ma be igegeru bi gbogbo bi ti won lo bi ti wo lo gbuto won lo fi male won lo se block igegeru na ma be bi o ti ama ni be lolorun o ti gbe wa ndi e gbo bayi e ibe lolorun o ti gbe wa ndi la nti jenu kasallahu abe na ni wa lohu mafusi wal kalam al kalam kalam olohun o ma be owo kalam yi to je pe bọlọn ba ti ro nkan kankan ini egba ini marun odun ni legun bọlọn ba ro nkan kankan lati se oni o wa dide fun re fi yo la so le ma fusi yo ma wa se kara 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 fule atale tale yin to gbe mo ko se nikan ti o gbe mo dirilu go si mo be kailo si mo iselu ofi mo olorun ni o pase pe gbera re yo wa gbera re yo wa ma se kara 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 ila nebi bi so pe ni wa abdullah ma basi abdullahi ọmọ abasi ó wà nẹbi títí tí báyìí ó ní bàbá ẹfẹ ẹran mi ń sẹ ni bàbá ní ń wo sí ọlọrun lára rẹ ni mọ rántí àbí ọmọ ogójì ọjọ.
Mọra ti gba na. Mọra ti. To owo osu pa bayi. Owo osu pa. Osi to dake. O dake. O fe so ko to dake. Oni be ni. Baba, emi na mo gba na. Mama gba na baba. Nigba ti oja ti iya to pa mi to fi mu mi lese mo wa soko mo wa wo ke bayi sama wa so fun mi pe ah ira wa to supa wa so fun mi pe ki ma soko me n ba soko aye obaje emi na ba dawo ekun ah awo anabi ni baba en se abani abuna basi wa daku o subule le daku anabi ni wo bomi wa ko sin kaka kile ti igbo te ndaku emi pelu kalamu nse kararara bayi ni sati olohun emi na mbembe sallallahu alaihi wasallam abibu ogbo enkaju nkalo Abibu. One Mbawi. Nkambe ngba ngba alikiyama. Ebe. Olo maja amu njona. Ode biloju. Owo. Nyam. Ahamadu nenge. Ben. Ahamadu la nabi. Ahamadu osinibi. Ahamadu ule koma. Emi na abibu won si teye o turi ya zawa ado le gole o ni mi na re awa le mo gide mi mini o bi dadi mi yadi Muhammadan wa wa awbal halik bi simami ogo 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 abibu abibu ogo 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 Yo si sebe. Koda bi se teniko elumi mbanse ise to le mu wo nani. Olorun o si yi pada. Albal ko la sajeda. Ngbo la wari. Do pe di calculer lowo. Emi ni won tu won fun won emi ni won fun ni yoda. Emi won fun yoda. Oya e ma si pe. E ma si pe. Emasipe. Awon elomi nbe. Abibu. Naam. Awon elomi nbe. Ah, la ilaha illallah. Muhammadur Rasulullah. Elomi nbe. Elomi nde. Ah. Won ma wo lo na. De. Ipe o wa de. Ipe o wa de. Eni won de ni ni pada. Eni ni eni o da pada. Tori pe awo kare la ila ile la un membe Allahu akbar eh o ma jowo wa awo kare wo la ila ile la un membe o si da lo ma o si da pada o si da pada ogbo nam abibu nam wa nabi sallallahu alaihi wa sallam mo ri wahala to se lori ali umma opo mo si gba fun o olorun mo gba fun o mo mo oro ri oyin je Allahu akbar kilo se fari loni si kilo se si loni ko se fari tori re me da fari tori re me da o si se laye o je laye mo wa nwo ni si ko ma yan mo wa yan
Ọlọ́run Abioni Abio.